kí yín káàbọ̀ sórí ètò yín, ètò wa Omi Ọgbọ́n. Omi Ọgbọ́n ni ètò lómi ọgbọ́n. Táíwò Ọlámilékan ni orúkọ mi. MC Godison ló máa fi ń gbé mi lárugẹ. Ẹ wò ó, kí la fẹ́ máa sọ̀rọ̀ lórí ètò lénìí? Òun náà ni ìgbà time, gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó. Ìgbà ìwọ olùgbọ́ mi nínú ilé, lóòótọ́ ló ti gbìyànjú. Àwọn tí èsì tí ó gbọ́ bẹ̀rẹ̀ wọ́n ti kọjá rẹ̀, àní wọ́n ti lọ jìnnàjìnnà. Èyí wá mú kí ó bomi tútù sí ọkàn rẹ. Èyí wá mú kí o fẹ́ sọ ìrètí nù wípé ó ti tọ́ fún ọ. Ó wá dàbí pé ẹni tó ò mọ̀ ọ́ ṣe. Ìwọ olùgbọ́ mi, má sọ ìrètí nù, nítorí pé kí ni ìgbà lónígbà ń lò. Ojú pọ́n kòkó má fọ́, ọ̀rọ̀ fímọ́ làkàlàkà fímọ́ nù. Wò ó ọ̀rẹ́ mi, tá a bá tí ì kú, a sì lè jẹ ẹran tó ju erin lọ. Wò ó, má sọ ìrètí nù, fọkànbalẹ̀, túbọ̀ ṣakitiyan sí, gbé ìgbésẹ̀ sí, má sọ ìrètí nù, nítorí pé kí ni orí tá bá fi lugi, orí tá bá fi lu ọ̀pẹ, orí tá bá fi lu ògiri tó bá kàn tí kò bá fọ́, a jẹ́ pé ire ṣì ń bẹ forí náà ni. Ire náà ṣì máa kàn wọ́n náà lọ́jọ́ kan, nítorí pé kí ni ìgbà tirẹ̀ náà ṣì ń bọ̀. Dúró de ìgbà tirẹ̀, má sọ̀rọ̀ ìtínú rárá, títí dọjọ́ mi tá a tún máa pàdé. Táíwò Ọlámilékan lórúkọ mi, MC Godison. Tẹ́ bá wá mi tẹ́ ẹ̀ rí mi, ilé aláyànfẹ́ ni ẹ wá mi sí, níbi tí Ọlámilékan ti ń gbé ṣeré oge. Ó dàbọ̀.